sallallahu alaihi wasallam. Ya Allah,
بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحيم مالك يوم الدين مالك يوم الدين الحمد لله أباتي داني أباتي تويني أباتي باني بي الله أكبر akoko adwa wa ala Sulaiman alubwan salamun salamun ni ala ahlul kubur jaisa kannahu la mulakili sufil majalis tani maksudu sewili asu ono masalah wakiwa salamu ala al-mahdina min ulama'ina
sarwa ko jasi pe e da fun e ba mi adama wa adallahu hayatuhu e da fun awon afa ni lalla nan nan kala ile fa be ba mi na nu yi o to bi mi lo Abawa
Allah akbar. Osilal barka isa wal balag bani ko dem buru fe. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar. Fasallu li rabbika wanhar. Inna shani'aka huwa
ina suna kakan naa ni ẹri pé òun ò ní mímu tó sì ní ìdí ina àtọ̀nà kò sí mímu ń bẹ̀. Bàbá Màdí tí òfin ní mímu ẹ wá ju bàbá wa ní àsáríwá. Ẹ wá mi wá àsáríwá. Ayé àkàn ó sì ní mímu mẹ́ta dín ọgbọ́n náà bí àbí mẹ́rìndínlógún. Ayé àtẹ̀kẹ́rẹ́ sì ni. Iná àtẹ́lẹ̀ ò ní mímu. Ayé àkàn sì bẹ́ẹ̀ náà lùkùrá ní ó sì ní mímu sixteen. Ó wá pẹ̀lú bọ́lá ti ṣe fún ni. Ó wá pẹ̀lú bọ́lá ti ṣe fún ni. Ẹ rí i pé láti súrà tó lè kọ́ ọmọ rẹ̀. Títí dé ṣọ́ọ̀tìrì wá bí à kò sí àláwò inú ẹ̀. Ṣọ́ọ̀tìrì mọ̀jádálà kò sáyà kan tí ò mọ́ ní àláwò inú. Aláwò àfọwà. Ẹ dákun ẹyin bàbá wa ẹni sàgẹ́ ọmọ ìbínú bàbá mi ọ̀dọ́ bàbá ẹ dákun ẹmọ ìbínú. Bí ọlọ́run ti gbé kò sẹ́ni tọ́lọ̀ mò ń ṣe tiẹ̀ fún. Kò sẹ́ni tọ́lọ̀ mò ń ṣe fún. Ọlọ́run wọlé iná àti ẹlẹ́kàn yín náà. Bàbá wa ní Mọ̀súlọ̀. Bàbá wa ní Mọ̀súlọ̀. Ṣé ìtàlù dín ìlíyà? Ṣé ìtàlù dín ìlíyà? Bàbá wa dógó kálí ìbomú lẹ́nà iná àti iná kàpùsù. Gbogbo àwọn afa àwọn ọ̀dọ́ bí àti gbọ́dọ̀ wọn máa ń bà mí lẹ́rù àkọ́lé jẹ́ wọn ṣe fún wa ti kọjá dédé ẹ̀rù tí mẹ́ńgbà wa ẹ̀rù gbà wọn kéré púpọ̀ bàbá ni wọ́n á yàn iná àti iná kà ẹ̀dá gbogbo jẹ́ mẹ́rin bá ṣe. Bísímíláà ẹ̀rọ máa ń lọ ní iná àti iná kàlíkàwùsà. Masole rọ́bì kawan haro iná ṣe ni a ka wọlá. Iná àti iná gbogbo àwọn ẹ̀yà wa tó wà ní kàlẹ̀ ẹ̀dá gbogbo àti iná. Gbogbo ìyá wa gbogbo ìyá bàbá wa olùwàlá pàdù àyìn. Iná àti iná kàlíkàwùsà. Masole rọ́bì kawan haro iná ṣe ni a ka wọlá tàrù. Ná àmì akí ìjọ̀gbọ́lẹ̀. Ìjọ̀gbọ́lẹ̀ wa lẹ́yìn. Gbogbo àwọn ń bá ń wíyà dára wa lárayá ni. Àti bàbá wa àgbà tí í ṣe ọba wa nílẹ̀. Àti bàbá wa ọba. Aláhu akúbà. Bàbá wa ọba nínú Mọ̀súlọ̀ Akí wọn. Baran Suleiman Subhana. ويجب حب الوالدين وعالفهم وسلطان بلدهم لا تكن كالبهائم. أبدا ما أتيتي ترى كنت جاي مصدو أكو أرى فرقو أبدا مصدو Ẹkú ìdèlé odidi èèyàn. Akú ìdèlé odidi èèyàn. Ọmọ àbúrò àbúrò. Akú ara fẹ́ra kù. Aláàjì wa Zubair Àyìndé Àwúre. Aláàjì wa Zubair Àyìndé Àwúre. Àwọn náà ni wá sí i. Àwọn náà ni wá sí wa. Gbogbo ẹ̀yin ọmọ tí bàbá náà gbé ilé wa dálẹ̀ yìí. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin náà lè wá dálẹ̀ yìí. Ọlọ́run bàbá kí gbogbo yín. Olúwa yóò máa kí yín olóhùn sí sẹ́dùkà yín. Ọba tó ní kí bàbá náà rí ayé ń lò. Ọba tó ní kí aráyé tí wọ́n lò dáadáa. Wàláì wọ́n lè lò dáadáa. Wọ́n aráyé rẹ̀ lò. Bàbá ara ìdí àwo láti bí àádọ́ta ọdún ni wọ́n ti ń bá ní owó bọ̀ àbùkù òṣèlá yìí lára wọn ti tún ewọ́ sàárè. Láti bí àádọ́ta ọdún náà ti ń fọwọ́ bọ̀ wá olùwò òṣìṣẹ́ wọn lọ́wọ́ wà náà títí tábìlì ẹ̀kọ́ náà. Pẹ̀lú àpọ́nlé pẹ̀lú yìí. Pẹ̀lú àpọ́nlé pẹ̀lú yìí ni. Ọba tó ṣe bẹ́ẹ̀ tí yóò ju tiwọn lọ. Tí ọlọ́run tó ju tiwọn lọ. Àwọn ará yóò sì ní dàrú pẹ̀lú ògbó ọlọ́run. Àwọn ará yín ọlọ́run tó dàrú. Oníwàásí kan níbì kan. Wàásí wa náà nà. Lálẹ́ yìí. Lálẹ́ yìí. Bọ́lá Mùsùlùmí náà, àwùjọ mi láàyè mí náà ṣe ìtọ́nà ẹ̀rọ بسم الله الرحمن الرحيم. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام ayé mo ti rí náà nù ni
idele odidi eyan odidi eyan amalu abi eyan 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 to fe tara ti e to fe do me lu mi fun tara ti e man amila salihan fali nafsihi wa man asaa fa alayha wa ma rabbuka bi dhallamin lil 'abid o rabbu duwari no ni man abala salaha inji kuwa ba se laye kaluwa ida ba gaye se wa ta ma te ya tu se ma tu se o to do mo lo ma se ma tu ti se o se ara re ni o se o gbe sa wa ju olon wa man asaa fa alayha iwa tolo fun baba wa alaji wa inja ure wu ninu gbesi aye iwa oma ali janna ni eda fun gbogbo eyin ti eje oma oma ki ba oma ki ba igbele are le bo ta koja ela fun afeli ki mi o se bi ewe oko alago suleiman tasa ala tasa ala Yeah.
صلى الله عليه وسلم وانت واحد من وقوا وان كواني اداك ويسن اجاتي مو نما باسوكي اسياتي وا ون اجامو داني اجاتي لون اري نوالي وفلاني لابي جوي انا كوا اجيني دادا ون كوا لوني لتا Eyaka olore meta odewa kan olore meta ara bae ni akoko pe odeti o fe lo yi owo ara ke tele odidi le de asmi mi lo opa mi lo opun mi o pelu mi Orani a ibotele ozo ni le lo eyan ga so labejuwe oni ore meta ode ojiji wa de pajawiri ode ore wa le kankan na won re bi ore mi dakun mo lode amamba to so fun mi ile tile ile bo lo eni teni a ba ra bene teni fe mo ye gore meta mo ni ile ni keta oja fun ona mi lowo ode yi mi ni pale ma mu ogigi lode wa si mi lode na ene ke ni wa sala ye pe e ba lo am ba ba de ku le ilu ya nbe de meji para wa to pe mi ni pale ma fu ki yo re mi ile keji da ko won do de ti won fe lo wa si mi lo ore wa so fun wi pe a ni si o lo ama mu ni bo ni be ta ba di mi da wo ru le le lo ka yin pa le yin re tori ni pa le mo mo pe mo fe travel tele ora da iwo na ore le ke yi eh fi ore le yi na yi fe wo na a la bo re keta a ro jo fu ode yi me ni pa le mo fu o ni lo de mi na ama se mi la ore ke ni wa mu fi la yo pe de mi ala we o mu fi la omo bata o pa le mo o a jo lo mo bi to fe te pa ta pa ta ore en ba bi o o bi abuda sa re ta lo re re nu ame seta ore le ke ta o si je bi tin lo o pa de be e dakun mo ta lo re gidi na o he me ta won yi ta le bi lo re gidi nu wa ala koko e le ke ta won ni ore le ke ta ni ore le ke ta ni e dakun owo la wa ni olorun fi pa ore akoko na lowo ta ni iloga ta ni eweye le ta saraji wa ure to laye eweye toko ewo ti le yi ewo gbogbo ti won lo ka ni nukia wa ya funa wa ya funa ma wa wi le ku ya Ma
ni a se tan joka nse yen ni a se tan joka eni o kole eni o ramato eni o ni go ile se ko pini ka baba inde le bo male yi baba wa inde la bo mata yi eni le bo male yi eni la bo mata yi ala kole le bo male yi ala kole ni ta no yi ala le bo male yi mata yi abi ile bo male yi abi ile ude onile ko pele yi ala kole yi ala kole nile loko le yi odi laare bi ninu ilu ni state ni country ala bo male yi apase la bo male yi apase da do ni duro le kete ola bo male yi eni o kole la bo mata yi le ningele yi baba be ti le ma be ko le ku muta ajo te ni kan ta ma ala ti awe si ni ta yi o ni ta yi awa la bo mata yi ore akoko ta lo pa to ni owo le lo bi kan ore akoko ore meta to be ni ani awo ni mo wa o ni e ta ta ko ta ye ile ta ko owo ta ni owo ta ni kompi ta ni kompi ni wa ti ku ba de e do wo le wo yo wo le yo wo to yo wo si yo ko nkan to ni ile ale won lo bi kankan ile ale rara owo ni lo bi kankan ibi do n duro si ina lo wo duro ni ile o ni ba wa lo ore akoko nu ni ore akoko won ni ile wa ore keji ina lo ma ore to lo won si wa de ẹgbẹ́ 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 ta ń lọ pé lóun bá wo òrùlé lọ́wọ́ fún wọn padà òun lọ ọmọ dábí. Àwọn ọmọ mi lẹ́lẹ̀. Àwọn ọmọ ní. Afáwa Abdulwahab, Afáwa Ismail, gbogbo ojú iye wọn, àwọn ni ń kalẹ̀ yìí. Àwọn ọmọ ní. Ìjọ ọ̀sẹ̀lẹ̀ gbogbo ojú iye wọn, wọ́n gbìyànjú, wọ́n ti ráàyè gbogbo ntẹ́gbọ̀rọ̀ àwọn ká, wọ́n ṣe é. Asi yo ni tupe lo gbo lo. Amen. Ama enu ka bo ka bo baba masare ni lagbara ka mo. Enu ka bo baba masare e be lagbara ka mo. Enu ba di kan lo to lu nbe yo to mefe ye di. Ko ba bo di bi de be lo ba ibi na ye to lu ebe kan ani a sare ka ni ti lu. A to mu ye be a to sa ma be na ni. Ora ji. To lo wo si wa de bi oru le mi da lo amo woni ba de be o lo ma wa. O lo ma. Allahu akbar. Ẹ̀wá ní ọ̀rẹ́ kẹta. Ọ̀rẹ́ ẹlẹ́kẹta láì náà sọ fún tẹ́lẹ̀ pa lóde. Iná ni ẹ̀sìn. O náà lẹ̀sìn ọlọ́run. Ìlà ìlọ̀wà. O náà ni wà dáadáa. O ní ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ló sìn. Ẹja ni wà. Ẹja ni wà. Sàyàsí irú ní Máríwù. Fọ́ọ̀mù ìyájú ìwù tó lè tó láyé. Fọ́ọ̀mù ìbá tóbi tó láyé. Àtẹ̀lẹ̀ gbangba àtàrẹ. Àtẹ̀lẹ̀ Aláwọlé Máàtì, àti akú ni. Bẹ́ẹ̀nà àìná ìkúlà ayé Aláwọlé Máàtì, àlọ́wọ́. Àti akú yẹn. Bí tí wọ́n fẹ́ wájú tiẹ́, ní fẹ́ wájú tèmi náà, ní fẹ́ wájú ọmọdé, ní fẹ́ wájú àgbàlagbà, ní fẹ́ wájú ọkùnrin, ní fẹ́ wájú obìnrin. Olùrò náà bí kàfùlà tí wà lè má ọ̀tù yà ní dùn wà yà rú ọ̀hún. Ní ọdún gàbíláàtì, ó gbọ́ àsùn ọ̀nàmọ̀nàmọ̀ àárọ̀ ọ̀là yìí náà ni. Gbogbo àwẹ̀ ìyá. Owó yìí náà ni. Gbogbo àwẹ̀ ìyá. Owó yìí náà ni. Níbi àlàyé kan ní sí. Ìfún lé wa, ìdí òsè wa là ń ta bẹ́ẹ̀ là ń wó. Àwọn ojú òsè wa. Ìkú lé wa, àwa bì ń tẹ̀lé. Ah, Malaika wa gbe wa mo ndani bia lagbadọ ma lagbaja.
mo yi bo ti ke to ti ko laye o ti ko awan lo ambo Allahu akbar baba imam wa ki wa bi baba ani mo mo gbo gai baba ni mo lo ma kan mo ko mo re ko mo se me fa mi ma se ma muro mi aburo mi ngba ti e di de le yi ku ade Yeah.